Agazi wani, agazi wenugu sefita, nyanyo nyendu. Also, chuku gazi vigagazi. Agadi buchema, magadi gataria, na wezade funamba o, Sicilia wezilo. Hey. Chineke cheta womo, Ọlọ́run ti bá mi ṣe. Ìmọ̀nà Chineke cheta wa mi o. Ọlọ́run ti bá mi ṣe. Yẹ́jẹ̀ sí na tí ó gan sí wo di àyè. Ọlọ́run ti bá mi ṣe. Your Excellency Sandoye Buchi o. Ọlọ́run ti bá mi ṣe. Yẹ́nì kẹrùwé cheta wa mi o. Ọlọ́run ti bá mi ṣe. Ó cheta wa ni. Ọlọ́run ti bá mi ṣe. Dr. Rafu Moye. Ọlọ́run ti bá mi ṣe. Ìmọ̀nà Chineke cheta wa ni. Ọlọ́run ti bá mi ṣe. Commissioner Police Enugu. Ọlọ́run ti bá mi ṣe. Ìmọ̀nà Chineke cheta wa ni. Ọlọ́run ti bá mi ṣe. The simplest commissioner in Nigeria. Ìmọ̀nà Chineke cheta wa ni. Ọlọ́run ti bá mi ṣe. Big wa ọmọ kọ́mọ. Ọlọ́run ti bá mi ṣe. Ìwà màmá ó cheta wa ni. Ọlọ́run ti bá mi ṣe. Igwe, Your Majesty, Ogbe one of Ogbe Kingdom.